Ọlájídé Múyìlé bàbá ọdẹ. A bí mi ní ìlú Olúdé ní Ìbàdàn ní Ìdó local government. Ní tí gbogbo ayé mọ̀ mí sí náà ni bàbá ọdẹ. Níbi gbogbo tá a ti máa dẹko nílẹ̀ Ìbàdàn àti káàkiri ilẹ̀ Yorùbá. Mo bá ọdẹ, mo bá nínú ilé bàbá mi ni. Mo bọ́ ọdẹ ńlé ni, kì í ṣe wípé mo lọ rí kọ́ lọ́dọ̀ ẹnìkan. Ó jẹ́ kí n mọ ṣíṣe ọdẹ níwọ̀n bábi tí Ọlọ́run fún mi ní agbára. Mo sì ti dé ọdẹ yìí, mo mọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tá a ti jọ ṣe ọdẹ rí. Irú àwọn tí ó jẹ́ ọdẹ, àwọn bàbá mi tán ti wà ní ọdẹ tipẹ́. Bí bàbá wa Akinrinze nígbà ayé wọn, wọ́n máa kó wa lóko ọdẹ tá a jọ ń ṣọdẹ. Gbogbo àwọn bàbá aládùúrà, gbogbo wa jọ ń ṣe ọdẹ ni. Bàbá wa Báyọ̀ Akéré, k'Ọlọ́run ọba kó foríjìn gbogbo wọn, a jọ ń ṣọdẹ ni. Tó fi mọ́ ọ̀rẹ́ mi Ògúnsìjì, bàbá ìbejì, ní inú ọdẹ a jọ ń ṣọdẹ ni. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ làwọn ọdẹ pọ̀ bá ń tá a jọ ń ṣọdẹ. Nínú wọn ni Baálẹ̀ Dàpọ̀ Olóyè Franco Ẹgbẹ́yẹmí. Àwọn sì wà láyé, a jọ ń ṣọdẹ yìí náà ni. Àtúnṣe káàkiri ìlú lóríṣiríṣi. Olúọdẹ Ìjẹ̀bú-Òru àtijọ́ ṣọdẹ náà dáadáa. K'Ọlọ́run ọba aláàánú jùlọ kó jẹ́ alájọṣepẹ́. Àṣé káàkiri kò sí ṣàṣà nílùú tá a ti ṣọdẹ nílẹ̀ Yorùbá yìí lọ. Láti ayé ìgbà tí àwọn olóyè Fẹ́mi Johnson ti wà láyé, bàbá wa ọdẹ ni. Wọ́n dẹ̀ mọ̀ àwọn ọmọ náà pé ọdẹ ni wá, tó jẹ́ wípé nínú iṣẹ́ ọdẹ, Olúwa ó fún wa níyì àtẹ̀yẹ, gbogbo àwọn èèyàn mọ̀ wá ńbẹ̀. Bàbá wa Ṣófúnwọlé Ṣóyínká, gbogbo wọn náà ni a ti jọ ṣe ọdẹ papọ̀ rí. Títí tó fi dé orí Olóyè Isiaka Ajanla tó jẹ́ chairman fún gbogbo ọdẹ Olúyọ̀lé, gbogbo wọn náà a jọ ń ṣọdẹ. Àwọn ìrírí mi nínú iṣẹ́ ọdẹ yìí, òun ni wípé mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àwọn oríṣiríṣi nǹkan ló ti jẹ́ àwọn ìrírí tó jẹ́ ohun mọ́ni gbàgbé nínú oko ọdẹ yìí. Mo ti pa ẹran tó jẹ́ wípé ká tó rí pa, ó ṣe wá ní wàhálà díẹ̀. Ẹran tó tiẹ̀ kéré kan gan mo pa ìgalà ló. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bí ìgalà ṣe jẹ́ ẹran kékeré, ó fẹ́ ṣe díẹ̀, ó fẹ́ le díẹ̀. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run jẹ́ kí pa àwọ̀ ọkà, torí ó gbìyànjú. Gbogbo ohun tí a ní ó dà lọ́dà, ṣùgbọ́n ó padà dòkú náà ni tọmọ aráyé fi jẹun. Bó ló ṣe ṣẹlẹ̀? Bó ṣe ṣẹlẹ̀ ni wípé ẹ̀gbọ́n wa kan wà
ìgbẹ́ káìkáì làwa máa ń pe ìgbẹ́ yẹn, òun ló pè wá wípé ká wá dẹ̀gbẹ́ lọ́jọ́ náà lọ. Ìgbà tá a débẹ̀, tá a dénú igbó, wọ́n bẹ̀rẹ̀ sí dẹ̀gbẹ́, wọ́n lé ìgalà kan. Ọ̀dọ̀ mi ni ẹran yẹn ń gbà bọ̀, mo bá yìnbọn fún un. Ìgbà mo yìnbọn fún un, ẹran bá dúró, ó bá kọjú ìjà, ó bá yí padà sí mi. Eré ni àwàdà ni, mo tún yìn kejì fún un. Kí a má bọ̀rọ̀ lọ wo náà, aṣọ gbérí ọdẹ tí mo wọ̀, ẹran táwọn wí gbọ̀n ya, débi pé àbúrò mi tó wà nítòsí mi ń pariwo mi pé ẹ̀gbọ́n ẹran ti fẹ́ pa ẹ̀gbọ́n òun. Bẹ́ẹ̀ Ọlọ́run ní kípa ọkà, ìgbà tán èrò fi máa dé, mo ti pa kalẹ̀. Ìyẹn jẹ́ ìrírí àkọ́kọ́. Ọjọ́ tún wà ní ọjọ́ tí èmi pẹ̀lú Mọ́lékè, ìkànnà bàbá ọdẹ wa, tá a jọ wá ẹran náà lọ́bẹ̀ yẹn. A lọ dẹ̀gbẹ́ yẹn ní ilẹ̀ Ìjẹ̀bú. Wọ́n ń pe àdúgbò yẹn ní Alábàmẹ́ta. Àdúgbò Alábàmẹ́ta ni igbó náà wà. A débẹ̀, àwọn ẹfọ̀n ẹran ńláńlá la wà lọ. Mo yìnbọn lu ẹfọ̀n ńbẹ̀ láti bí aago 10 àárọ̀. Ìbọn bá tá a mọ̀ pé ó yẹ kó kú sójú náà, ṣùgbọ́n kò kú sójú náà. A bẹ̀rẹ̀ sí wá káàkiri títí di bí aago 4 nírọ̀lẹ́ ká tó tún padà rí. Èmi náà lọ́lọ́run tó pé kí n rí. Mo tún yin ìbọn ní ìlú, ẹ̀fọ̀n tó gbéra, ó ń lọ. Mo wá pàdé bàbá wa tá à ń pè ní Mọ́lékè, ó wà ní, irú ìbọn wo lọ wá yìn fún ẹran yìí? Mo ní bẹ́ẹ̀ràn mọ̀ ṣe gbà ni, ìbọn tí mò ń yìn fún kò yẹ kó kúrò ní orí ìdúró. Bẹ̀tà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tí ò ráyè ṣe wá ń jàǹbá ni. Ìgbà tó náà rí ibi tèmi rẹ̀ tá a ti kó ìjàkadì nínú kòkó tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbin kòkó, ọ̀dọ̀ kòkó tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbin, ìgbà yẹn wọ́n ṣẹ̀ mú gbogbo kòkó ń bẹ̀. Torí bí gbogbo kòkó ṣe tú lọ, tó di pé mi gan-an mò ń wá ọ̀kan nínú bàtà mi. Ó le tó bẹ́ẹ̀ ni. Àná bá gbéra, bá bẹ̀rẹ̀ sí jọ wá. Ìgbà tá a tún kàn, àwọn yìnbọn fún un, kò wó, èmi náà yìnbọn fún un. Ibi tá a ti wá bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé, kò lágbára àti ìjà tó bẹ́ẹ̀ mọ̀, ṣùgbọ́n ń gbìyànjú. A sá lọ bá nínú ibà kan lẹ́sẹ̀ odò nínú mùmúdò báyìí la lọ bá, tó ti wó, tó ti rẹ̀. Wọ́n ní kí n yìnbọn mí fún un, mo sá yìn fún un, apá. A pe àwọn ọdẹ tán wà ládùúgbò, tán jẹ́ èèyàn wa tá a jọ máa ń ṣọdẹ pọ̀ láti kun ẹran, ká ru ẹran sí ilé bàtà àti ṣe àtàn sí. Ó jẹ́ ìkejì náà rí mi. Ẹ̀kẹta nígbà tí mo wà ní àdúgbò Orogún, tí mò ń ṣiṣẹ́ ọwọ́ mi ńbẹ̀, torí mo ní iṣẹ́ ọwọ́ tí mo kọ́, tí mò ń ṣe. Ní ẹnìkan wá fi ẹjọ́ àwọn ọ̀yà kan sùn ńbẹ̀ wípé àwọn ọ̀yà ń jẹ oko òun. Nígbà náà gan mo ti sọ ọ̀rọ̀ yìí gan ní orí ètò Ọdẹ Akọni rí. Àwọn ọ̀yà bàbá wá wọn lọ, a ní bá wọn ńbẹ̀. Gbogbo ọdẹ tán gbé lọ ọbẹ̀ ti gbìyànjú wọn rí wọn. Ṣùgbọ́n gbò díjọ́ kan, Ọlọ́run ní ká ṣalábàápàdé ara wa. Ibẹ̀ ni mo ti pa ọ̀yà kan, white ni.
tó ní earring létí. Nígbà yẹn mo tiẹ̀ kó earring yẹn lọ́wọ́ wá sí etí orí kíní ètò ọdẹ akọni wípé tán bá béèrè. Mo dẹ̀ gbé fọ́tò rẹ̀ náà tá a yà, mo gbé dání nígbà náà. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run torí àpè ọ̀rọ̀ lówè ọlárónú. Wọn ò gbọ́dọ̀ gbọ́ pé ọ̀yà ni ọdẹ pa tó sọdẹ kan náà bú sẹ̀kẹ́ ni. Ó nípọn díẹ̀. Ká má bọ̀rọ̀ lọ́wọ́ náà, gbogbo àwọn tán wà ń di rẹ̀ nígbà náà lọ́lọ́run sọ wípé kí wọ́n bá èròǹgbà wọn rìn. Débi wípé wọ́n sọ fún mi wípé sèmi ni mo fẹ́ gba olóko yẹn lẹ̀ lọ́wọ́ àwọn. Àmọ́ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé àṣegbà yìí la ṣe ń bẹ̀. Mo pa àwọn ọ̀yà ń débi pé wọ́n wà ní oko mú. Ẹnìyẹn náà máa ń dúpẹ́ títí di ìgbà tá a pàdé mú. Ó jẹ́ àwọn ìrírí tí a ti rí nínú iṣẹ́ ọdẹ. A sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, dìsìn náà la tún ń ṣe ọdẹ ọ̀hún. Kò sí ìlú tá kì í lọ sí ọdẹ àfi ibi tí ẹranko ò bá sí. Tí wọ́n bá ráwọn ẹranko tó lágbára díẹ̀, wọ́n á pè wá, á lọ ọbẹ̀. Ọlọ́run dẹ̀ ń fún wa ṣe. Olúwa láàánú jùlọ kó mọ́ padà lẹ́yìn wa. Nígbà tí igbó rìsáàfù wà ní gbogbo ọ̀nà òkè Ọ̀yọ́ nǹkan kan lọ, alọ́dẹ́gbẹ́mbẹ́. A pa àwọn ẹran náà lóríṣiríṣi tó lórúkọ tọ́lọ́run ọba aláàánú jùlọ ò dẹ̀ pé ká bá rìn. Èyí tó jọ mí lójú ni pé ọjọ́ kan mo dẹ̀gbẹ́ lọ. Ìgbẹ́ alẹ́ ni. Ibi tí mo ti ń dẹ̀gbẹ́ tí ó kì í sọ̀rọ̀ ọdún mẹ́ta, tí ì sọdún mẹ́rin. Igbó ó ṣàyè wa mọ́ra ń jọ náà. Mo dẹ̀gbẹ́ títí débi pé mi mọ ọ̀nà tí mo bá dé àdúgbò yẹn mọ́. Ìgbà tí mo bá pòyìpòyì ojú kan náà tí mo ti kúrò ni mò ń já, mi rọ́nà lọ. Ọdẹ tá a jọ lọ, ó wá mi títí. Ìgbà tó dọjọ́ kejì, ó gbéra ó kẹ́rù, ó lọ pe ẹni tó mú mi mọ̀. Ẹni yìí òun ò rí láti gbà báyìí. Wọ́n wá mi títí. Ọjọ́ kẹta ni mo tó lọ rè já ìlú kan lọ́nà Ìṣẹ́yìn. Àti bẹ́ẹ̀ ni mo tún ti wá wọkọ̀ wá sí Mọ́níyà ní Ìbàdàn kí n tó padà sọ́yọ̀ lọ́dọ̀ àwọn èèyàn mi. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tí ó pè ká rá síbẹ̀. Tóra àti gbọ́tàn ẹlòmíì àgbàlagbà tó jẹ́ pé bẹ́ẹ̀ ló rá sí. Àti gbọ́tàn ọmọdé mi náà tó rá síbẹ̀. Bẹ̀tẹ̀ Ọlọ́run ó jẹ́ ká lọ lálọ́bọ̀. Ó jẹ́ ara àwọn ìrírí mi nínú iṣẹ́ ọdẹ. Ní Alùgbìn tó jẹ́ wípé kò kì í ṣe ẹyọ kan, kì í ṣe méjì. Ọjọ́ kan tí àwọn pẹ̀lú ọdẹ wọn, ìkànnà àwọn ọdẹ tó náà jágbá ọdẹ, tí wọ́n jọ lérí síra wọn pé èmi ni màá kọ́kọ́ pa ìgalà. Tani. Ẹni yẹn òun gan la ń pè ní Alùgbìn. Àti Akínrínsì Alóńbíódì. Ìgbà tí wọ́n jọ lérí pé àwọn ó pa ìgalà, bàbá Akin wá sọ wípé o ò gbọ́dọ̀ pa ìgalà ṣáájú mi. Òun ó pa ìgalà. Bàbá Akin ní tó bá sì pa ìgalà o, ìgalà ò ní rí gbé hàn ayé o, ìwọ àti ìgalà lẹ́ẹ̀jọ lọ. Gbogbo àwọn àgbà ọdẹ bá wọn dá sí àlọ́sókò. Ìgbà àdókò bàbá yìí ó yìnbọn lu ìgalà tó tó pa ìgalà. Ó gbé ìgalà dé ìta gbangba. Ìyẹn ní ta lọ́pàá lòun tó ń sọ fún ipò wọn pa ìgalà ni. Ìgalà eléyìí ò tí kú o.
náà ṣe pàṣẹ fún Gàlà pé kí Gàlà ó dìde kọ́ máa lọ. Wọ́n ní Gàlà ó wá máa lọ, àbó ti pawọ́ náà ni. Gàlà bá dìde ló bá ń lọ. Bàbá Akinrin sì ni òun wò Gàlà rẹ̀ ràn tó ń lọ ọwọ́ àtẹ̀lé. Bí bàbá yìí ṣe tẹ̀lé Gàlà nù. Gbogbo ọdẹ tí mẹ́mbẹ́ á ṣe wàhálà ká tó rí bàbá yẹn. Tí bàbá yẹn ti lọ ṣubú kalẹ̀ síbi tó gbé rẹ̀. Kí wọ́n ṣàtòrí parí. Ó tó bí ọjọ́ mélòó kan torí kò ṣe parí inú igbó mẹ́. Wọ́n ṣẹ̀ṣẹ̀ pè pàdé tán parí rẹ̀ ni. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Òun la fi máa ń sọ wípé gbogbo ibi téèyàn bá wà kí wọ́n mọ̀ pé àjùní lọ́wọ́ à ń bẹ̀. Kéèyàn dẹ̀ máa ṣàpọ́nlé àwọn tó bá jù lọ. Ọmọ eke tí ó bá ń bá àgbàlagbà ṣọdẹ pọ̀, ó lè máa rẹ́ran pa, ó lè pẹ́ran jàgbàlagbà lọ. Kò sọ wípé ọmọ ọdẹ ṣe jàgbàlagbà lọ. Torí tí àgbà fi ń jẹ́ àgbà, ó ń bẹ lápò àgbà o. Gálà tí wọ́n máa ń ṣe nínú yunifásitì Ifẹ̀, àjọ máa ń lọ ni. Tí mo dẹ̀ ní àwọn àwọ́ọ̀dù ẹ̀ lọ́wọ́ tí mo gbà nípa wípé ká pa ẹran tó tóbi jù. Èmi ni mo gba àwọ́ọ̀dù yẹn bí ẹ̀ẹ̀mẹ́ta. Mo ti pa ń tó tóbi jù lẹ́ẹ̀mejì, mo pa ń tó pọ̀ lẹ́lẹ́ẹ̀kẹta. Bàbá wa ṣe Wọlé Ṣóyínká náà, àjọ máa ń lọ ni. Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ wa tá ń pè ní Ọlọ́yọ̀, àjọ máa ń lọ ni. Kódà títí di àsìkò tí olóyè Fẹ́mi Johnson kú, àjọ máa ń dẹ̀gbẹ́ títì ni kó tó di ìgbà tán kú. Ìgbà wọn kú, mo wà nú ẹni tán ní kí wọ́n ṣe kíní burial ground fáwọn. Kán dẹ̀ sọ̀rọ̀ ọdẹ fáwọn tá a sì lọ ṣe nígbà tí wọ́n kú. Torí nígbà wọ́n kú, Germany náà kú sí. Kán tó gbé wọn wálé. Ká tó lọ ṣe fún wọn ní inú University of Ibadan náà. Orúkọ mi ní Múyìlé Ọlájídé, bàbá ọdẹ. Tí gbogbo èèyàn mọ̀ sí bàbá ọdẹ.